nípínlẹ̀ Akwa Ibom adájọ́ ju ìyá ọlọ́mọ mẹ́rin sẹ́wọ̀n gbére ohun tó ṣe nìyí. ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Akwa Ibom tó wà ní agbègbè Essiem Udium ti dá ìyàwó nípínlẹ̀ Akwa Ibom adájọ́ ju ìyá ọlọ́mọ mẹ́rin sẹ́wọ̀n gbére ohun tó ṣe nìyí. ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Akwa Ibom tó wà ní agbègbè Essiem Udium ti dá ìyá ọlọ́mọ mẹ́rin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Uwakufum Isaac Jonah lẹ́bi tí wọ́n sì ti sọ sẹ́wọ̀n gbére lórí ẹ̀sùn ìgbìyànjú láti ṣekú pa ọmọbìnrin ọmọ ọdún 12 kan. obìnrin náà ọmọ ọdún mẹ́rìndínlógójì tó jẹ́ onídìrí tó sì ti kọ ọkọ rẹ̀ sílẹ̀ ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó ń gbìyànjú láti pa ọmọbìnrin kan ọmọ ọdún 12. ẹ̀sùn náà ni wọ́n sọ pé ó tako abala òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Akwa Ibom ti ọdún 2022. adájọ́ Winifred Effiong ló kéde ìdájọ́ náà ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó kọjá. gẹ́gẹ́ bí ẹ̀rí tílé ẹjọ́ gbọ́, ọmọbìnrin náà tẹ̀lé ìyá rẹ̀ tó ń ta ata lọ sí ọjà. nígbà tó ń ta ata kiri ni Jonah súnmọ́ pé òun fẹ́ ra ata lọ́wọ́ rẹ̀. ọmọdébìnrin náà nítorí bí obìnrin náà ṣe dùn wò dáradára, òun náà gbà láti tẹ̀lé, ṣùgbọ́n nígbà tí wọ́n dé ọ̀nà igbó ó bẹ̀rẹ̀ sí ní fura, ó sì fẹ́ padà. ní àkókò náà ni obìnrin náà mú ó sì di ẹnu rẹ̀ pẹ̀lú aṣọ kó má bàa lè pariwo. ó sọ síwájú pé obìnrin náà mú ọ̀bẹ jáde nínú àpò rẹ̀, ó gé ìpéǹpéjú ojú, òun sí àti àpá ọ̀tún ọrùn rẹ̀. lẹ́yìn náà ló sá lọ. gẹ́gẹ́ bó ṣe wí, arábìnrin náà tàn án pẹ̀lú pé bó ṣe pé ìyá àgbàlagbà kan fẹ́ ra ata ṣùgbọ́n kò lè rìn jáde nínú ilé. nígbà tí wọ́n gbé Nwafor Jonah wá sílé ẹjọ́ ní ọjọ́ 12 oṣù kẹjọ ọdún 2024, ó tako ẹ̀sùn náà, ó sì ní òun kò jẹ̀bi rárá. lásìkò ìgbẹ́jọ́, agbèfọ́ba pé ẹlẹ́rìí 3 ó sì fi ọ̀rọ̀ tí afurasí àti ti ọmọbìnrin náà sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. nígbà tó ń gbé ìjà ara rẹ̀, Uwakufo gbà pé òun bá ọmọbìnrin náà pàdé ní ọjà, ó sì mú un lọ sí inú igbó, ṣùgbọ́n ó sọ pé kì í ṣe òun ló kọlu ọmọbìnrin náà. ó ní òun fi ọmọbìnrin náà sílẹ̀ fún obìnrin mìíràn tó ń gbin ẹ̀fọ́ nínú igbó. lẹ́yìn àtótónu náà, agbẹjọ́rò olùjẹ́jọ́ béèrè fún àánú kí ilé ẹjọ́ sì fún un ní àǹfààní lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n onídàájọ́ Effiong sọ pé ìwé òfin ọ̀daràn ìpínlẹ̀ Akwa Ibom pàṣẹ ìjìyà fún ẹ̀sùn ìgbìyànjú láti pànìyàn, ẹ̀wọ̀n gbére sì ni, kò sì sí agbára fún ilé ẹjọ́ láti dín ìjìyà náà kù. nítorí náà ilé ẹjọ́ sọ Uwakufo Isaac Jonah sí ẹ̀wọ̀n gbére.